igbó rẹ̀lẹ̀ yẹn ọ̀pọ̀lọpọ̀ lómi rò pé èèyàn ní igbó rẹ̀lẹ̀ òòṣà ni kí lọ́run àwọn ni wọ́n lọ rèé fẹ́ obìnrin ní Ìlàrí báwọn wá fẹ́ obìnrin ní Ìlàrí làwọn ará Ìlàrí wá sọ pé àwọn lóòṣà kankan táwọn ọmọ àwọn máa bọ o wọn ní kí ló ìṣà náà wọn ní rẹ̀lẹ̀ ni ṣé máa bá bọ ó láwọn máa bá bọ ni a fi gbé e débẹ̀. ìtàn mìíràn sọ wípé Akínọ̀run àti ọ̀rẹ́ rẹ̀ Ìrẹ̀lẹ̀ ni wọ́n tẹ agbègbè igbó Ìrẹ̀lẹ̀ dó nígbà tí àwọn Yorùbá ń dá àwọn abúlé àti ìlú tuntun sílẹ̀ káàkiri. níbẹ̀ ni Akínọ̀run àti àwọn ènìyàn rẹ̀ sì ti bẹ̀rẹ̀ sí í gbé pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ Ìrẹ̀lẹ̀ tó jẹ́ jagunjagun. ìtàn sọ wípé Akínọ̀run gbẹ́sẹ̀ láìpẹ́ lẹ́yìn tí wọ́n dé igbó Ìrẹ̀lẹ̀ ó sì fi àṣẹ ìlú náà lé Ìrẹ̀lẹ̀ lọ́wọ́ gẹ́gẹ́ bí aṣíwájú títí di ìgbà tí wọn yóò fi yan ọba tuntun. èyí fi hàn gẹ́gẹ́ bí àwọn ọdẹ àti akíkanjú ilẹ̀ Yorùbá ṣe máa ń tẹ̀dó káàkiri tí wọ́n bá ti dẹ ìgbẹ́ lọ láti ibi tí wọ́n ti wá yálà láti Ilé Ifẹ̀ tàbí Ọ̀yọ́ àtijọ́ ìyẹn Old Ọ̀yọ́ Empire.